Ọ̀yọ́ Mèsì orin agúnmọ́ gálégalé ẹ̀kú ẹ̀ ṣọmọ èjì mi new slang and town sórí yẹ ṣọmọ èjì mi jẹ́kára sáyé yá mi mọ́tò rẹ kí n gbé dẹ́kọ̀ Ìbàdàn ni mí náà mi dẹ̀ gbé kù mídẹ̀mídẹ̀ rẹ pọ̀ ju arékò tó bá gbọ́ Yorùbá ó dẹ̀ ṣèbò má lọ gara sí mi náà tó ló best ó lè dọ̀la nísìnyí kó di past tense Ọ̀yọ́ Mèsì ẹ̀kú mo dẹ̀ dísẹ́ nínú géèmù táwa yìí mo dẹ̀ present ìgbà ló nígbà ń kà sórí yẹ farabalẹ̀ náà mo mà sí yẹ ṣebí ni ló ń ta àwọn tó rí ẹ ló já mi sí páwọn gan ti gorí ẹ kò sí wàhálà ó lè yí padà nobody is perfect ó lè yí padà tó bá ti ṣèlérí kó dẹ̀ ní padà sínú géèmù tó ń play ó dẹ̀ ní padà sórí yẹ orin agúnmọ́ gálégalé ẹ̀kú ẹ̀ ṣọmọ èjì mi ni àbá new slang in town ṣọmọ èjì mi ni jẹ́mọ̀ óyá dá padà ókè ẹ̀kú ẹ̀ wó bí mo ti gbóró sí gbòòrò orin ní kọ̀ǹdọ̀ tí mo máa fi ń pèrò táwọn girls parí mi ṣe ni wọ́n máa ń sọ̀rọ̀ wá ní ládùn you are hot tó yà kọrin bí àpòlò mo ní yòókè let me do a freestyle tí má rap tán màá tún change my style olórí like me òun gbádùn my style ló bá súnmọ́ mi ló bá sọ mí di káì ó ní don't stop please baby don't stop lókè you are always on top mo ní yes na I'm always on top ẹni fi kúwó orun ẹ sọ fún kó lọ shut up sórí yẹ ó ti tó náà ókè ó ṣàmọ̀ ṣọmọ èjì mi ni tó fi fẹ́ sọ̀rọ̀ máa tó fi rétí mi ni wọ́bí ṣọmọ èjì mi ni jẹ́mọ̀ ṣọmọ èjì mi ni ẹ̀kú ẹ̀ ṣọmọ èjì mi ni tó fi sọ̀rọ̀ tó fi rétí mi ni tágbé.